Oruko mi ni Idris Olalekan. Mo jade ni ilewe Adelagun Memorial Grammar School ni 1996. And to God be the glory. 25 years ago, I do pe fọlọ gbogbo awon ta jo jade in school. Lọlọrun ni ki ayi tun ma rira. Yoruba ma so yi pe ogun omode o kin sere fun ogun odun. 25 years and still counting. Awa yi sere cause opolopo awon mates wa ajo ma rira. Especially ni bi eto kan ti a gbe kale lododun, a ma npe ni annual Ileya get together. So ti 2021 edition o nwaye leni, ikan lara wa na ni host wa ba se ma gbe kakiri ni. So awon mates wa from within Ibadan, outside Ibadan no ma nwa since to je pe program e kan lodun ni. So ijoko yen o ma fun wa lanfani lati rira fapere opolopo awon eyan ti o ma ba wa wa sibi joko yen lati gba ta tin se 10 year edition on lele ta se lodun yi. So iru eni yi nsin ati reyan bi meta merin to je pe lati gba ta ti jade ni 1996, 25 years ago a se rira for the first time leni ni. So at least ta ba ma rira gbogbo gba e kan lodun yen o ma fun wa opportunity an opolopo yan mo wa wa sibe ta ma rira a ma soro nipa awon old memories awon moments good moments ta share nipa ta wa in school, you know, and the likes and iyen ma tun fun wa lanfani lati soro nipa ba se fe contribute si idagbasoke school wa. A ma na won project kan ta ma nse gege bi old students association 1995-96 set ti a ma nse wa pere alawon classrooms meje kan ta nse lowo an ta gbianju ati se tawon eyan dawo latara. So ijoko ma fun alanfani lati bawon eyan soro ipe ki won fi sokan lati contribute fun idagbasoke school wa. And ijoko yi o tun da lori welfare members welfare ba se ma ran won lowo awon eyan wa boya won lose spouse won ni boya won ni financial issues. So ba se ma ran won lowo a ma discuss en be ta ba ti parity ni pelu ogun olon ngba ti o ba tun ti fi di next year. Ama yi pe situation of the country ko kin afford the opportunity lati ma rira ni street kakiri bo to ba ti di this time next year atun ma se another edition iru awon ta ba tun ri laarin odun kan yen atun ri won ni time. So awon anfani to ma fun wa o po gan and pelu go lon a lero pe Olorun Oba Balikiola a tun so wa then it's a pleasure to be among my friends, my co-students. The day we join is a lovely experience for me. Such as it's been longer, so most of them has a long, almost 2 decades or more. So being in their midst makes me feel top of the world. As in, am I? Like though I won't call it the faces worry. But to my surprise there was a lady, a woman on my business in the shower. When I even saw her, I couldn't recognize her. Until she was like, is this not Kaidi? Kaidi Saka. Kale you should introduce herself. So it's been like very long. Atara pe Olorun sanu wa tin ka tun wa laye ka si wa lala ti apo wo si wa daja afa si pe a tin pe Olorun Olorun mo sa je ka ni ma dupe ka ko nkan to fa ope o na ni pe lati 1996 up to now bi 26 years ago o ni 25
whichever. So tọlọrun tun wa ni ki a tun wa wa laye ka tun wa laye lasiko ta wa awon tan ti lona awon yan wa awon ta wa kewon tan tan gba kan fọlọrun ka kan na awon ti a se wa laye praise the lord mo wa dada inu to tun fa da fi dupe fọlọrun na ni pe ijoko yi ti ọlọrun se ran fun wa ta fi kojo a kilo de fa ta fi kojo na ni pe a n wo pe ati n fonka nipa pe awon set wa ta jeje friends fun kaluku ti fun ka kiri n to n kaluku wa so di even out of country awon ti awon eyan wa ti wa n be ta wo pe we bo se n lo yi if can continue like a le ma le ra wa mo for life so kacha lati wo miss ta fi le kura wa jo mo ti pe ti a bi some years back kuna ko although before ka to di pe a ko a ni platform ta fi operate ola a ma ra le ekun ijeje but kuna ta ma ra ju o na ni sp a senior prophet wa aloma na jo ma ra dada a ma so ati saka sakari ya toyin atajama ira ni a o pe baye n lo yi alati ti je kikini tun ko tun ju bayi lo so a mo imi gogo pa mo ni mo create platform yen pe a je one umbrella ti wa fi le ma rira wa ta je minister fi le ma rira wa so and alhamdulillah a bẹ̀rẹ̀ sí sára àjọ lẹ́yọkùn ìjì ẹyọkùn ìjì at least ní sin all your almost 60 on platform now including àwọn tí ò sí ní number out of country àtàwátà wọn lù náà so ọ̀kan ní fọlọ́wọ́n wa so ìdí tá a dẹ̀ fi wú bẹ́ẹ̀ náà ni pé a rí pé àjèjì ọwọ́ kan kò pẹ́rù dorí odidi ọwọ́ òun ló lè dálẹ̀ bá tá a bá wà together àǹfààní púpọ̀ ta lè ṣe fúnra wa even ní ara láàrin ara wa a lè ṣara wa láǹfààní individually bákan náà collectively even school wa gan ta ti jáde gan àǹfààní púpọ̀ ta lè ṣe fúnra wa tó dá sí pé ní àdẹ̀dínrà àwọn àǹfààní yẹn láàrin ara wa àti ráwọn tó dá sí pé ní àti ń ṣe one assistant of another bákan náà welfareism ara wa àtàwọn all things ó ti ń ṣẹlẹ̀ fọlọ bákan náà nínú àwọn nǹkan tí lè tàtí hàn àti fún ẹ àwọn ẹsùkú wa fẹsẹ àwọn kankan náà ń bẹ tó máa jẹ pé àwọn maintenance àbáwọn information kan ń bẹ náà tó nínú àwọn nǹkan tàtí hàn àti fún ẹ àti ẹnìtì sáti àti so kí ọlọ́ọ̀bá òjò tí ó ti fi àánú ẹ̀kọ́ wa jọ kọ́lọ́ mọ́ fi ìbínú ẹ̀ kọ́lọ́ mọ́ fi tiwa pa lára. My name is Seba Taiwo, known in my year at Adelagun Memorial Grammar School in 1995-1996, Bouch Selt, as Sherifat Abdusalam, the Game Prefect of the Year. It's a pleasure giving this interview. I'm very happy being in the midst of the whole students. It's been a very, very long, long years. In fact, the faces that I'm seeing today, I can't remember if I've ever met them since the year we departed. It's really gladdening my heart to see all of them after decades we've departed. So it's a pleasure. We decided to be having this gathering so as to be remembering ourselves, to be seeing ourselves, the old faces. I think this is the 10th edition since we've been meeting the second every Ileya, the second day of every year. So we used to meet like this to see ourselves. I'm talking of we, the old student of Adelagun Memorial Grammar School, 1996 set. We really give God all the glory for sparing us all up to this hour, up to this moment, and up to this year. And we are praying that God in His infinite mercy will still spare us more to see many more years. We are meeting today to felicitate with ourselves in the house of our host, Mrs. Alimat, popularly known then as Elewure Alima. We call her Elewure then. She's a very known Foka Yoruba girl, Ibadan girl.
So it's a pleasure. So we are meeting today to deliberate, to discuss on what we are planning about how to give back to the school that battered us. We mean our alma mater, Adilagun Memorial Grammar School. We'll be discussing on how to give to our school and how to be meeting to continue this meeting once more. So it's a pleasure giving this interview, and I pray God will give us many more years to be doing this. Thank you to all our mates. Thank you to Onishiawa that is holding the interview for us. We believe the Lord will continue to increase us in no ramification. And this will not be the last one that remains for us in the land of the living, in Jesus' name. Thank you all. God bless you. I run my own clinic, married, I live at Soka. Thank you. I do pray.
Je ne sais pas si tu es un homme.